ẹ̀ṣẹ̀ ni ṣé ọmọ ìyá mi tí ò tẹ̀ ń dára láṣepọ̀ ni ẹ̀ṣẹ̀ ni full of suspense intriguing mind blowing ọ̀kásílẹ̀ wọ́n tún gba ọkọ ara wọn èèmọ́ wọlé dé ẹ̀ṣẹ̀ ni staring Jide Kosoko Femi Adebayo Sola Kosoko Abina Jaiye Kuti Bidemi Kosoko Afeez Eniola Biola Eniola written and produced by Sola Kosoko Abina directed by Tunde Kosoko ẹ̀ṣẹ̀ ni showing at LTV Agidingbi Ikeja Lagos on Ileya Festival 2016 ẹ̀ṣẹ̀ ni proudly supported by Unique Resources Ltd pẹ̀lú àjọṣepọ̀ ilé-iṣẹ́ LTV Aid ẹ̀ṣẹ̀ ni. Ìwọ ń tẹ̀lé ọkùnrin ìwọ gbọ́dọ̀ ìjọ wo la bí ẹwà náà tóun náà bí kan yìí. Bọ̀sùn náà tún ti lo earrings obìnrin. This should be a key holder. Key holder.